ọ̀rẹ́ méjì kan ní ẹjọ́ ń ta kàǹgbọ̀n lọ́jọ́ ọjọ́ kan abẹfẹ́lẹ́ àti àáké ẹ̀sìn bẹ́ẹ̀. ẹ máa ká mi kẹ́ ẹ máa kọ́ mi o. ọ̀rẹ́ méjì kan ní ẹjọ́ ń ta kàǹgbọ̀n lọ́jọ́ ọjọ́ kan wọ́n ń tàkúrọ̀sọ láàrin ara wọn. abẹfẹ́lẹ́ àti àáké. abẹfẹ́lẹ́ ó dáhùn ó pé ǹjọ́ jẹ́ mọ̀ wípé mo mú lójú tinú tẹ̀yìn àti tòde kò sí tí wọn ò lè gé razor blade inú wọn. bẹ́ẹ̀ náà ni àáké náà dáhùn ó pé bẹ́ẹ̀ ni àmọ́ mo fẹ́ kọ́ ọ mọ̀ wípé èmi gangan ni ọ̀gá láàrin gbogbo èròjà tí máa ń gé nǹkan torí pé mo mú lójú mo mú lẹ́nu mo mú nínú mo mú ní gbogbo tòde ara. ṣe rí i pé àwọn méjèèjì ní ẹjọ́ ń ta kàǹgbọ̀n láàrin ara wọn. òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni kò sí rọ́ńbẹ̀. àwọn àtìkíní àtìkejì àwọn méjèèjì náà ni wọ́n jọ mú lójú mú lẹ́nu mú ní gbogbo ara. àmọ́ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé gbèdéke wà fáwọn méjèèjì o. ẹni ìsáwò ọmọ àjàó. àròyé ọba mọdé lálẹ́ òní ọlọ́gbọ́n onímọ̀ ẹ̀ máa bá òun fi ìwé léwọ́rọ̀ orin mi lọ. ó ní pé bí abẹfẹ́lẹ́ ti mú lójú mú lẹ́nu mú létè tó ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò lè gégi àbí ṣé razor blade tó lè gégi ni. àáké tó náà lòun jẹ́ olórí fún gbogbo àwọn èròjà tí máa ń gé nǹkan. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé òun náà ò lè gérun kò lè gérun bẹ́ẹ̀ ni. ìdí nìyí ni mo fi ń fi àsìkò yìí sọ fún gbogbo wa wípé gbogbo wa la níwúlò lára wa. bẹ́ẹ̀ rọ́ méèké òun náà níwúlò tiẹ̀. bẹ́ẹ̀ rágbà òun náà níwúlò tiẹ̀. bẹ́ẹ̀ rọ́kùnrin òun náà níwúlò tiẹ̀. bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ róbìnrin òun náà níwúlò tiẹ̀. gbogbo wa lájọ níwúlò fúnra wa o. igi kan èédágbó ṣe ni mo gbọ́ táwọn àgbà máa ń wí. bẹ́ẹ̀ sì ni àgbájọwọ́ ńlá fi sọ̀yà àjèjì ọwọ́ kan kì í gbẹ́rù lórí. bó ti rí nu àjọ nílò ara wa nínú ayé ni n tí mo fẹ́ kẹ́ ẹ lọ rèé mọ́nu. má sọ pé ti tẹnìkan báwo mọ́. má máa sọ pé ti lágbájá bó ló ṣe jẹ́. má máa sọ pé ta ni iwájú ebi á bí lójú wa ni. n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba mi dá sínú ayé kálukú ló lẹ́bùn tiẹ̀. ẹ lè jọ máa ṣe nǹkan náà èrò yín ló sọ̀tọ̀ọ̀tọ̀ àgbékalẹ̀ yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. ojú ọ̀run tẹ́ ẹ rí yẹn ó tẹ́ yẹ fò láì farakanra n tí mo fẹ́ kẹ́ ẹ lọ rèé mọ́nu. má bínú orí má sọ pé kí tọmọ làkejì ọmọ dá má sọ pé kí tẹni títí ń dá akọ́ bàjẹ́. ẹnìwọ́ náà fi lè máa ṣe dáadáa nínú ayé. má gbàgbé wípé chain ni wá nínú ayé a kọ́ra wa ni bá a bá kọ́ra wa a lè tètè débi tá à ń lọ. táwa nìwọ́ náà fẹ́ kọ́ dání lónìí láti fà gòkè. má gbàgbé pé ẹnìkan náà lọ́ fàwọ́ náà gòkè lọ́kọ̀wọ́ náà chain ẹnìkan lọ́kọ́ chain tiẹ̀ tọ́fọ̀ gòkè tó jẹ́ kó o jẹ́ èèyàn láyé. ìwọ náà má gbàgbé láti fi chain tiẹ̀ náà fi kọ́ ẹlòmíì náà láti fo náà gòkè. ṣé ẹ ti rí ní tí mo fi ṣàkàwé abẹfẹ́lẹ́ àti àáké. abẹfẹ́lẹ́ ó dáhùn lọ́jọ́ ọjọ́ kìíní àná ó ní kò sí tí n ò lè gé. mo mú lójú mo mú lẹ́nu mo mú gbogbo ara tinú tòde tẹ̀yìn. bẹ́ẹ̀ làáké náà dá lóhùn òun náà pé kò sí tí n ò lè gé nínú gbogbo òun sì ló lórí nínú gbogbo nǹkan gé nǹkan. àmọ́ ẹ má gbàgbé pé abẹfẹ́lẹ́ razor blade kò lè gégi.